ìwẹ̀fà, ìwọ̀fà àti ìwàrẹ̀fà. Lónìí a máa ṣàgbéyẹ̀wò láti wo kí ni à ń pè ní ìwàrẹ̀fà. Ìwàrẹ̀fà ni oyè mẹ́fà tó ga jùlọ nínú ẹgbẹ́ èyíkéyìí tí ì bá jẹ́, yálà ẹgbẹ́ awo ni, ẹgbẹ́ ògbóni àti oríṣiríṣi àwọn ẹgbẹ́ ní ilẹ̀ Yorùbá. Ní ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ máa ń gbọ́ tí wọ́n máa ń pè wọ́n ní ìwàrẹ̀fà, ìyẹn ni àwọn afọbajẹ látòrí Baṣọ̀run Gáà títí lórí ẹni tó dé Ṣàmù, Alápẹ̀ni, Yálé orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ògbóni ẹ̀wẹ̀, a rí àwọn ìwàrẹ̀fà ń bẹ gẹ́gẹ́ bí Olúwo, Apènà, Erelú, Lísàbí, Lúkòsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yìí ni àwọn tó ṣe pé wọ́n lágbára nínú ẹgbẹ́. Oyè mẹ́fà àkọ́kọ́ tí ó lágbára jù là ń pè ní ìwàrẹ̀fà. Ìwàrẹ̀fà, àwọn ni wọ́n máa ń péjọ bíríkótó nígbà tí ìlú bá ń dàrú tàbí tí inú ẹgbẹ́ bá ń dàrú. Àwọn ni wọ́n máa ń ṣe àtúnṣe sí gbogbo àwọn rúkèrúdò. Bí ẹgbẹ́ bá ń dára, àwọn là á kì í. Bí ẹgbẹ́ bá sì tún ṣe apá kan jà mọ́, àwọn ni à á kì í. A ti rí ìyàtọ̀ láàrin ìwẹ̀fà, ìwọ̀fà àti ìwàrẹ̀fà. Ìwẹ̀fà ni ẹni tí a ti tẹ̀ lọ́dà tí kò lè bá obìnrin ṣe mọ́. Àwọn ayaba ni wọ́n sì sábà máa ń sọ ní ayé àtijọ́. Ìwọ̀fà ni ẹni tí a lọ fi yá owó tó ṣe pé ó sì ní ìgbà tí yóò padà sí ilé bàbá rẹ̀. Ìwàrẹ̀fà ni àwọn olóyè mẹ́fà tí wọ́n ga jùlọ nínú ẹgbẹ́, ní ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo sọ yìí mo dúró, èmi ni Jagunmólú èdè. Ní gbogbo ilẹ̀kílẹ̀, Ọlọ́run ló dé èèyàn kọ́. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa. Ó dìgbà.